Wow. That's the family of Unwezeya. That's Uruko Daddy one. Moja nombe. Ibato roe wa shele. Ibato roe shele. Mo invite me si. Ibato jo me de lo ton. Ibato adele won. Mani ya jewa. To je baba Fatima ya. Ono ton ni kwa wong sile. Kwa ma kwa wong sita. Kwa wong ba mo ni ashekbo. Ono mo koto kose bo ya shishi. Ubi ya kinsha shishi. Awa bere pe ba me lo le ba ashekbo. Ono ni kwe wong le ka. A wa so fun pe ki se asise niyan pe o mo e mo se a bo fe fi se ogun owo a bo fe fi gba destiny yen ni oni ko won pa won sile a wa so fun na won wa gbo lo station but won bele e wa dele a wa so fun na pe as a delta coast we are from delta state pe a ni traditional custom to won le se to je pe omo yen ko le wa ke ma plead fun traditional custom to won de ka fun o de ko wa si ile egbon e that is a brother won to je agba o ko wa atawon family won joko won gba ewure lowo e isu adiye mi o sin ba ko adiye carton kan hot kan won lo ilu ilu wa fun brother ni agbara pe ko se pe awon ebi lo fun lagbara ko se be le to ba ti se ton omo yen gbodo wa sile pe omo yen gbodo lo sile baba e pe baba to le se be yen pe o le pa omo yan tani tai pe nu baba yan ko ti yo pe ko wa ni ile yawo mi to je mere idi niyan lo fi wa ni idile to fi wa ni ile mi ni brother yi to je aburo yawo mi nu bi tele yawo mi to ba ti n de bi to pa ni yan leyin gba ton se gbogbo kini ton se yen ton se inu e yo si inu e yo si abi o sa fe ja fun eto e hello mama ki loruko tin yo diamond mary Diamond Mary. Ki lo de to fi je pe igba ti mama ti omo yen sa kuro ni ile ki lo de to fi je pe e wa igba sodo igba to omo yen sa kuro nle mo ti e nbo latoja lojo yen ti won fi pe mi po omo yen sa kuro nle so won wa awon ori so iya e wa pe mi oni won le de bi idanike yen pe won mo bo se rin mo wa so pe o da on 24 yen emi ati ya brother mi ko wa lo si ohun ba se de be baba e wa nbe pelu afa kan mo ni daddy Fatima bawo lo se ri o ni ko yo olomo mo ma jade mo wa lo da aburo mi yan sha so mo ni ko ma so ku pe won a re o ti e wa gi fu wa ni biggie apple mo ni won wo mo fu wa ni biggie apple so a wa kuro nbe ba se wa dele ko ju temi bi mo se bo so mi sile ki ro so ma ya ba ni eni wa so pe mo mi da mo wa jade sita mo wa re pe Fatima iwo ni mo se gba mu ni tinu mi dun mo wa be si yile po oluwa se o ki le wa gbo pe o se Fatima yen to fi sa kuro nle ki lo se to fi sa kuro nle won ni o wa ti baba e jade ojo saturday ni won ni won jade won lo si occasion so mo wa be lowo ya e pe kini baba e so si to fi binu kuro nle o ni ko si kokan to so si so ojo ti Fatima wa de that is December 24 yen mo wa ni pe Fatima ni bo lo wa oni gba to hun lo ni bobo ko wa ro pe ile bobo yen lo nwa mo wa lo da pe bobo yen da ba olowa le ku le mo ni ko wole so ni bobo yen wa gboro sile o wa ni pe o ni ba o ni baba ma se ma bo mo su okay ni bobo yen le ti gbo eh lo wa so lo kan ki lo se kini o sele laarin ohun ati baba e baba e ba nsu o ba nsu be e de ti ri ari daju e be gba ta wa de kini ipa ti iya e wa nko iya o take eni aso ko take eni be ni iya o take eh awa lo wa gbe lo si station iya o ti e soro so iya e wa murin ba se bele e wa le okay o so ba se wonu bi baba se wonu awa wole ma ti brother mi wa debe o wa ni pe apa ni bo lo gbe omo yi lo lojo ti o sa kuro le ah o le je dariji mi o ni asiri titu ki asiri ki lo tu oni se lo n ba la se po o ti so fun ra eh oni se lo n ba la se bo se fowole to mu ota fi agba to fe je ni ba se gba lowo e ni awa gbe lo si station baba e abi be ni baba omo yen oni ko pa o sile ko ma je ko oro yen jade sita e se o ki loruko yin le kan si Diamond Mary okay